Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, Níbikíbi tí ẹ bá ti ń gbóhùn mi ní àṣálẹ̀. wherever you are listening to me tonight, A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó jẹ́ kí èmi àti ẹ kó rí ọjọ́ òní. we bless God that has preserved you and I to see today, Ọba tó jẹ́ kí èmi àti ẹ rí ọjọ́ tó kẹ́yìn nínú oṣù October. that has given us the grace to see the last day of the month of October. Gbogbo wa la mọ ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí ní àkókò yìí. We all know, we all are aware of what is happening in our nation right now. Ọba àwọn ọba tí ò jẹ́ kí èmi àti ẹ kó bá lọ. The King of Kings had not allowed you and I to go with those problems and tribulations. A wà láyé, a tún wà láyé ara wa. We are alive, hale, and healthy. Ó yẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run. We need to give God all the glory. Ó yẹ ká fi ìyìn fún orúkọ rẹ̀. We need to return all praises to Him. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, Ẹni tó bá kàn ló mọ̀. he that is affected in the crisis in the nation are those that can speak Olúwa, about it. a fi yọ̀ wọ́n ṣùgbọ́n a fi ń gbógo rẹ̀ ga. Lord, we are not mocking them, but we are returning all the glory back to you. Nítorí ìdí èyí, For this reason, lèmi àti ẹ gbọ́dọ̀ wà nínú ẹ̀mí ní àṣálẹ̀ you and I must be in spirit right now láti dá gbogbo ògo padà sọ́dọ̀ to ẹni tó return dáyà. all the glory back to the King of Kings. Bíbélì wípé The Bible says, kò ń ṣe nípa ipá, kò ṣe nípa agbára, it's not by power nor by might, bí kò ṣe nípa ẹ̀mí Ọlọ́run but by the Spirit of God, ni Olúwa Ọlọ́run ọmọ ogun. says the Lord of hosts. Kí gbogbo ènìyàn kí ó gbọ́hùn mi ní àṣálẹ̀. Let everyone listening to my voice tonight, Wíwà láàyè wa, being alive today, agbára wa kọ́. it's not our power at all. Wíwà láàyè wa, Our being alive today Ọlọ́run ló fún wa lórí ọ̀fẹ́. is the grace of God. Ní báyìí, Right now, a fẹ́ wà nínú ẹ̀mí we want to be in spirit, láti yin Olúwa, to exalt God láti gbórúkọ rẹ̀ ga. and exalt His holy name, Thank praise His you, holy Father. name. O ṣeun Jésù. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀, orúkọ Jésù. Wíwá tí mo wà láàyè, Bàbá, agbára mi kọ́. agbára wa kọ́ o. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Bàbá, gbọ́pẹ́ mi, Gbọ́pẹ́ mi, bá tí mo wà láàyè. alágbára. Bàbá wa gbọ́pẹ́ mi, Gbọ́pẹ́ mi, bá tí mo wà láàyè o. bàbá rere. Òkú mi, Òkú mi, kò lè yíyan o. láéláé o. Òkú mi, Òkú mi, kò lè yíyan o. Oh, yeah. Bàbá gbọ́pẹ́ mi o, bàbá. bàbá gbọ́pẹ́ mi, bá tí mo wà láàyè. Bàbá Wá gbọ́pẹ́ mi, bá tí mo wà láàyè o. Òkú mi, Bàbá. ó lè yíyan o. Olúwa Òkú mi, ó lè yíyan o. Bàbá. You are bigger than what people say, Jehovah. Bigger than what people say. You are bigger than what people say, Jehovah. Bigger than what people say. Ẹjọ́ ń táyé pé lọ́wọ́ alágbára. Ẹjọ́ ń táyé pé yín lọ. Ẹjọ́ ń tó ṣó pé lọ́wọ́ Jehovah. Ẹjọ́ ń tó ṣó pé yín lọ. Torí pé ẹ lágbára, ẹ tóbi jù. Ẹjọ́ ń táyé pé yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù. Ẹjọ́ ń táyé pé yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù. Ẹjọ́ ń táyé pé yín lọ. Ẹ tóbi lọ́ba. Olúwa, Ẹ tóbi lọ́ba. ọba ńlá. Ẹ tóbi lọ́ba o. Olúwa, Ẹ tóbi lọ́ba. ọba ńlá. Ẹ tóbi lọ́ba. Olúwa, Ẹ tóbi lọ́ba. ọba ńlá. Ẹ tóbi lọ́ba o. Olúwa, Ẹ tóbi lọ́ba. ọba ńlá.
ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, Àṣálẹ́ ìrékọjá la wà yìí. we are on a crossover night. A máa ń ṣe eléyìí lẹ́ẹ̀kan lóṣooṣù. We do this once in a month. Ní pàápàá jùlọ tí a bá fẹ́ mú oṣù tuntun. Most especially while we are about to enter into a new month. Nígbàkúgbà tí a bá ti wà ní àṣálẹ́ ìrékọjá. Anytime we are on a crossover night, A máa ń ní àwọn kókó àdúrà kan tí a máa ń gbà. we do have some prayer points that we pray. A máa ń ní àwọn kókó àdúrà kan tí a máa ń gbà kí a tó wọ oṣù tuntun. There are some prayer points we do pray before we usher in the new Ẹ month. gbọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run. Listen, children of God. A ní àkókò láti fi ṣeré ní àṣálẹ́. We don't have time to play at all. A ní wákàtí kan àti ààbọ̀ We have an hour and a half láti lò fún àdúrà to yìí. use for this prayer. Ẹ má gbàgbé pé Please don't forget, àwọn oṣù bàbà náà ni a ṣe wà. we are still in the ember season. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ rí, I told you some time ago, àwọn oṣù bàbà yìí this ember month, ó ní ìtumọ̀ ńlá nínú ìjọba òkùnkùn. it has a great meaning in the kingdom of darkness. Nínú àwọn àkókò oṣù mẹ́rin, In this period of these 4 ember months, wọn ò fi ń ṣeré nínú ìjọba òkùnkùn. darkness does not joke with it at all. Ìgbà náà ni ìtàjẹ̀sílẹ̀ máa ń wà níbi gbogbo. That's where we have shedding of blood all around. Bíbélì wípé The Bible says, ìjọba òkùnkùn wọn gbọ́n nínú ìran wọn darkness are wise in their kingdom ju àwọn tó wà nínú ìmọ́lẹ̀ than lọ. those that are in the light. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, Gbogbo wa la mọ ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ yìí ní oṣù tí a wà yìí. we all are aware of what happened in this nation in this Bí wọ́n ṣe month fi we ẹ̀mí are. àwọn ènìyàn ṣòfò dànù. Our people's life were wasted. Ṣé àwọn tí ó kú ikú àìtọ́jọ́ ni kí a sọ ni? Is it those that died untimely? Tàbí àwọn tí stray bullet lọ bá Or níbi tí those wọ́n jókòó that sí? stray bullet went to meet where they are seated? Nínú ìṣẹ̀lẹ̀ yìí, In this happening, a gbọ́ nípa woman kan tí ó ní ọmọ méjì. we heard about a woman that has 2 children. Ọkọ rẹ̀ ti kú. Her husband was there, is dead. Lára àwọn ọmọ méjì náà tó kù, One of the children, one of them, ìkan tó kú ńgbà kan. also died some time ago. Ọmọ kan ṣo tí ó ní láyé lọ́run, She was now left with one. stray bullet lọ bá níbi tí ọmọ yẹn wà. Stray bullet went to meet that one where he was. Kò bá wọn protest rárá o. He was not among the protesters. Irú ipò wo ni arábìnrin náà máa wà báyìí? What position would that woman be now? Mo sọ tẹ́lẹ̀ báyìí, I prophesy now. gbogbo agbára ikú àìtọ́jọ́. Every power of untimely death. Ó fẹ́ mú èmi àti ẹ lọ ní àkókò yìí. Don't cut your life and my life at this hour. Lórúkọ Jésù. In Jesus' Mo name. dáná sun, mo dáná sun. I set him on fire. I set him on Amen. fire. Mo dáná sun lórúkọ I Jésù. set him on fire in Jesus' name. Ṣé ń pàṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí? I'm still decreeing right now. Gbogbo agbára kágbára ẹ̀mí kẹ́mi Every powers and spirits tó ní ìwọ àti èmi that say you and I ló kàn láti ta ẹ̀jẹ̀ rẹ̀ are sílẹ̀. next to shed our blood, Mo dá padà. I return it back to sender. Amen. Lànà padà lórúkọ Cast Jésù. fire back in Jesus' name. Amen. Nítorí àkókò wa yìí, Because of time, ká lọ pẹ̀lú mi nínú ìjẹ́ mi. journey with me in the spiritual warfare. Ìfilọ̀ pàtàkì. Special announcement. Má ṣe gba àdúrà yìí lórí ìjókòó. Don't pray this prayer while sitting. Dìde kí o kọjú ìjà sí èṣù àti àrékèrèkè rẹ̀. Stand up and resist the devil Yàtọ̀ and wọ his ìjà mi lọ devices. báyìí. Let us enter into spiritual warfare now. Bọ̀n kí a tó lọ sínú ìjẹ́ When mi, we go there, o gbọ́dọ̀ mọ ẹni tí Jésù ń ṣe. you must know who Jesus is. Ìwọ tó fẹ́ bá rìnrìn àjò ẹ̀mí For those who want to embark journey with us, tó sì ń tọwọ́ bọ àwọn ẹ̀ṣẹ̀ and kan, you're still putting in one sin or the other, àdúrà ilé máa gbà ọ́. your prayer will not be answered. Ṣùgbọ́n kí àdúrà ilé gbà, For your prayer to be answered, o nílò láti fi ayé ẹ̀ fún Jésù. you need to give your life to Christ. Jésù nìkan Jesus alone ó lè gbà ọ́ là nínú ogun ayé yìí. that can save you from this life of battle. Ìbéèrè wípé The Bible says, a lè wà nínú ẹ̀ṣẹ̀ how can we continue sin ká ní kúrò fẹ́ máa pọ̀ sí. that your grace of God should Ó abound? ní ká má rí. Say never. Ṣé ọkùnrin payá Open your Bye. heart wide now. kò dẹ̀ sọ̀rọ̀ yìí pẹ̀lú mi? Say this long along with me. Olúwa, Say, oh Lord, mo tọ̀ ẹ́ wá ní àṣálẹ̀. I come before you today. Mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. I know that I'm a sinner. Ẹ̀yin nìkan lẹ lè gbà mí là. You're the one that can save me. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún yín I lónìí. confess my sin to you today. Ẹ jọ̀wọ́ ẹ gbà mí gẹ́gẹ́ bí ọmọ nínàkúnà. Please save me as a prodigal son. Mo ṣèlérí wípé I promise mi ò ní padà sínú ibi mi mọ́. I'll never go back to my vomit. Mo ti ṣetán I'm ready láti ṣe ìfẹ́ yín. to do your will. Thank you, Father. O ṣeun bàbá. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó fẹ́ fáyé wọn fún Jésù. I pray for every soul that want to give their life Olúwa to kó Christ. gbọ́kàn yín là lórúkọ That Jésù. God should save your soul in the name of Jesus. Amen. Ẹ ní parẹ́ máyé. Shall not be perished. Amen. Olúwa kó kọ orúkọ yín sínú ìwé yìí. That the Lord should write your name in the book of life. Amen.
Mo gbàdúrà I pray agbára má dẹ́ṣẹ̀ mọ́. the power of sin no more Kó wọnú ayé yín lọ lórúkọ Jésù. enter into your life in the name of Jesus. Amen. Látòní lọ, As from today henceforth, ó ti di ọmọ Ọlọ́run báyìí. you have become a child of God. Amen. Àdúrà kó bẹ̀rẹ̀ sí máa gbà. Let your prayer be answered. Amen. Ilẹ̀kùn kó bẹ̀rẹ̀ sí máa ṣí fún ẹ Let báyìí. door be open unto you. Amen. Ọrùn ẹ kó ṣí ní àṣálẹ́ yìí. Let your heaven open tonight. Kò ní Amen. fọlọ́run lókè ọ. Glory to God in the Hallelujah. night. Jésù Olúwa wa. Jesus name, my Lord. Amen. Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ jẹ́ ká jọ wà nínú ẹ̀mí báyìí. Children of God, let us be in spirit once again Kọrin yín pẹ̀lú mi. and sing the song Nínú with ẹ̀mí. me in spirit. Orin ẹ̀mí ni. The spirit song. Thank you, Father. O ṣeun bàbá. Bàbá jẹ́ kọ́wọ́ wa kanra wa. Bàbá jẹ́ kọ́wọ́ wa kanra wa. Bàbá jẹ́ kọ́wọ́ wa kanra wa. Kó lè ràn mí lọ́wọ́. Mo ní bàbá jẹ́ kọ́wọ́ wa kanra wa. Father, let my hand and your hand touch each Bàbá other. jẹ́ kọ́wọ́ wa kanra wa. Let our hands meet. Bàbá jẹ́ kọ́wọ́ wa kanra Oh wa. Lord, let our hands meet Kó gbé mi sókè. so that you can help and lift me up. Olúwa. Bàbá jẹ́ kọ́wọ́ wa kanra wa. Wà nínú ẹ̀mí báyìí. Be in spirit. Jẹ́ kọ́wọ́ wa kanra wa. Bàbá jẹ́ kọ́wọ́ wa kanra wa. Kó lè ràn mí lọ́wọ́. Bàbá jẹ́ kọ́wọ́ wa kanra wa. Bàbá jẹ́ kọ́wọ́ wa kanra wa. Bàbá jẹ́ kọ́wọ́ wa kanra wa. Kó gbé mi sókè. Mo fẹ́ kí gbogbo yẹn kọ́ wà nínú ẹ̀mí I báyìí. want everybody to be in spirit right now. Lẹ́ẹ̀kan sọ fẹ́ kọrin ẹ nínú ẹ̀mí. Once again, we are singing that song. We are Ọwọ́ rẹ repeating it. gbọ́dọ̀ kan Ọlọ́run ní Your hand ìwà must ìsàlẹ̀. touch the hand of God tonight. Ayé gbọ́dọ̀ gbà yí padà lónìí And lórúkọ your Jésù. life must receive change tonight. in Jesus' name. Amen. Bàbá jẹ́ kọ́wọ́ wa kanra wa. Father, let our hands touch each Bàbá other. jẹ́ kọ́wọ́ wa kanra wa. Let my hands touch your hand Bàbá jẹ́ kọ́wọ́ wa kanra wa. Kó lè ràn. so that you can help me, Lord. Wà nínú ẹ̀mí. Be in spirit right Bàbá jẹ́ now. kọ́wọ́ wa kanra wa. Bàbá jẹ́ kọ́wọ́ wa kanra wa. Bàbá jẹ́ kọ́wọ́ wa kanra wa. Kó gbé mi sókè. Ó yá bẹ̀rẹ̀ sí máa gbàdúrà yìí báyìí. Begin to pray right now. Olúwa nínú ìrìn àjò ẹ̀mí ní àṣálẹ́ yìí. Oh Lord, in this spiritual battle tonight, Jẹ́ ẹ lè gbégbá ọpẹ́. let me give thanks at the Jẹ́ end. ẹ lè rẹ́rìí jẹ́. Let me have testimony. Àdúrà. Pray. Orúkọ Jésù. Ẹ̀mí máa wò Olúwa nínú àjò ẹ̀mí ní àṣálẹ́. Olúwa jẹ́ kí n lè gbégbá ọpẹ́. Olúwa jẹ́ kí n rí ẹ̀jẹ̀. Jésù Olúwa In wa. Jesus' name we pray. Amen. Olúwa ẹ bá mi fi àánú rìn ìrìn àjò ẹ̀mí. Oh Lord, journey with me with mercy. Ó yá àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí máa wò. Olúwa fa àánú bá mi rìnrìn àjò ẹ̀mí ní àṣálẹ́. Olúwa bá mi fi àánú rìnrìn àjò ẹ̀mí. Olúwa bá mi fa àánú rìnrìn àjò In ẹ̀mí. Jesus' name, our Lord. Amen. Ní báyìí, Right now, ẹ jẹ́ ká lọ sí ọ̀rọ̀ Ọlọ́run. let Isaiah us 41 read verse the word of 11. God. Isaiah Ká gbọ́n tí 41 Olúwa 11. sọ. Aha. Kíyèsí, Behold, gbogbo àwọn tí ó ń bínú sí ọ ni ojú yóò tì. all they that are incensed against thee shall be ashamed. Amen. Gbogbo àwọn tó bá bínú sí ẹ. All they that are against thee, Lábẹ́ àrùn àti lábẹ́ òṣùpá ẹ̀. under the sun and under the Bí a sky, ṣe ń parí oṣù yìí lọ báyìí. as this month is running to an end, Wọ́n jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí lórúkọ they Jésù. shall be ashamed on you in Jesus' Wọ́n name. ní wọ́n jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí lórúkọ I Jésù. say they shall be guilty and ashamed on you in Jesus' name. Aha. Wọ́n ó sì dààmú. And be Gbogbo wọn ló máa dààmú confounded. lórúkọ Jésù. They shall be confounded in Jesus' name. Aha. Wọ́n ó dàbí asán. They shall be as nothing. Mo pa láṣẹ wọ́n máa dàbí asán níwájú rẹ I lórúkọ decree Jésù. they shall be nothing in front of you in Jesus' name. Àwọn tí ó ń bá ọjà yóò ṣègbé. And they that strive Àwọn against tó thee, máa ń bọ ọjà lábẹ́ ọ̀run. whoever strive against thee under Ẹni the tó bá lè sky, rí àmì ṣe. whoever can say amen, Iná kò jẹ wọ́n run pa I lórúkọ have Jésù. consumed them in Jesus' name. Ní báyìí, Right now, wàá sọ gbóná ọ̀rọ̀ ilé ẹ̀mejì. you say this word 7 times. Wàá ní mo kọ̀ jálẹ̀ You say, I reject totally láti bá ikú to journey with death, láti bá ikú pàdé to meet with death ní gbogbo ìrìn àjò mi ní oṣù kọkànlá. in all my endeavors in the 11th Bẹ́ẹ̀ ni month. sáǹsì mo kọ̀ jálẹ̀. I, Oyewole, I reject Èmi àti totally. ìdílé mi kọ̀ jálẹ̀ And me and my family reject láti totally. bá ikú pàdé ní To gbogbo meet ìrìn with àjò death in our mi journey nínú oṣù kọkànlá. in November. Ó yẹ sọ́lá méje. Turn it to One prayer, to say go. sometimes. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Èmi àti ìdílé mi a
kọ̀ jálẹ̀ láti bá ikú pàdé nínú gbogbo ìrìn àjò wa nínú oṣù kọkànlá. A kọ̀ jálẹ̀ láti bá ikú pàdé nínú ìrìn àjò wa nínú oṣù kọkànlá. A kọ̀ láti bá ikú pàdé nínú gbogbo ìrìn àjò ayé wa nínú oṣù kọkànlá lórúkọ Jésù. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Amen. Wàá tún sọ gbólóhùn méje You ìbákan. say another 7 words. Ó sọ yẹn dáadáa, wàá Now sọ yẹn. repeat that very Mo ní well. wàá sọ ní gbólóhùn méje. I say you said 7 Èmi times. àti ìdílé mi, Me and my family a kọ̀ jálẹ̀ reject totally láti bá wọn rin ìrìn àjò ikú àìtọ́jọ́ to embark on a journey of sudden death, untimely Nínú oṣù kọkànlá. death in the 11th month. èmi àti ìdílé mi kọ̀ jálẹ̀ Me and my family reject láti bá wọn totally rin ìrìn àjò ikú to àìtọ́jọ́ journey on a nínú untimely oṣù death in the kọkànlá. 11th month. Ó yá sọ́lẹ̀ mi. Say 7 Àdúrà. times. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Èmi àti ìdílé mi kọ̀ jálẹ̀ láti bá wọn rin ìrìn àjò ikú àìtọ́jọ́ nínú oṣù kọkànlá. Ó yá. Èmi àti ìdílé mi Kọ̀ jálẹ̀, kọ̀ jálẹ̀, kọ̀ jálẹ̀, kọ̀ jálẹ̀. Sí àbí àmàkà. Èmi àti ìdílé mi kọ̀ jálẹ̀ láti bá wọn rin ìrìn àjò ikú Jésù àìtọ́jọ́. Olúwa wa. In Jesus' name, our Lord. Wàá tún sọ ní gbólóhùn lẹ́ẹ̀méje. You say it again 7 times. Gbogbo ọjọ́ ibi àtọjọ́ ìbànújẹ́ Every evil days and days of trouble nínú oṣù kọkànlá in the 11th month kò ní jẹ́ ìpín àti ìdílé is mi. not my portion of my family. Ọjọ́ ibi, ọjọ́ ìkorò, ọjọ́ ìbànújẹ́ Days of evil, days of nínú sorrow oṣù kọkànlá in the kò 11th ní month jẹ́ ìpín àti ìdílé mi. will not be the portion of me Sọ and ní my family. gbólóhùn lẹ́ẹ̀méje. Say it 7 Àdúrà times. dà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Gbogbo ọjọ́ ibi, ọjọ́ ìbànújẹ́, ọjọ́ ìkorò nínú oṣù kọkànlá kò ní jẹ́ ìpín mi àti Kò ní jẹ́ ìpín mi àti ìdílé ìdílé mi. mi. Kò ní jẹ́ ìpín mi àti ìdílé mi. Gbogbo ọjọ́ ibi, ọjọ́ ìbànújẹ́, ọjọ́ ìkorò nínú oṣù kọkànlá kò ní Jésù jẹ́ ìpín mi àti Olúwa wa. ìdílé mi. In Lórúkọ Jesus' Jésù. name, our Lord. Amen. Wá pariwo lóhùn rárá báyìí. You shout a loud voice. Ẹ múra ní àṣálẹ̀ yìí o, ẹ̀yin ọmọ Pray náà. tonight, children of God. Má gbàgbé o. Don't forget, Dárúkọ wọn ìdílé bí àdúrà ìbá ṣe ń lọ. mention your family members as this prayer is going. Pariwo lóhùn rárá. Shout a loud voice. Gbogbo agbára àti ẹ̀mí Every powers and spirit tó ti pinnu láti sọ ìdílé mi di ariwo ikú àìtọ́jọ́, ikú òjijì. that has determined to make the shout of sudden death happen in my family and untimely Ìyẹn death. túmọ̀ sí pé That means àwọn ọ̀tá ti pinnu pé the enemies have ariwo ikú determined. òjijì máa sọ nínú They ilé have rẹ̀. planned that, oh, sudden death, there will be shouts of sudden death in your Ariwo family. ikú àìtọ́jọ́ nínú ilé rẹ̀ That there will be shouts of untimely death nínú oṣù kọkànlá. in the 11th month. Wàá ní mo dá padà. You say I reject it. I Kò ń return ṣe it tèmi back. àti ìdílé It's mi. not my portion, the portion of my Ẹ family. lànà padà. Cast fire. Ó yẹ àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Gbogbo agbára àti ẹ̀mí tó ti pinnu láti sọ ìdílé mi di pariwo ikú òjijì àti ikú àìtọ́jọ́ nínú oṣù kọkànlá kò kí ń ṣe ìgbẹ́ àti ìdílé mi kò ní ṣe. Lọ́nà lórúkọ Jésù. In Jesus' name, our Lord. Amen. Má gbàgbé bàdúrà ṣe ń lọ Don't dárúkọ forget àwọn as ìdílé prayer is rẹ̀. going, mention your family members. Ìfihàn ńlá ilé. This is a great revelation. Àwọn ọ̀tá ti bọ́ aṣọ ikú àti aṣọ ọ̀fọ̀ sínú ilé àwọn ènìyàn kan. The enemies have put the garments of death and garments of sorrow, Tí o bá ń gbọ́ mourning mi in ní some àṣálẹ̀, family. If you are hearing me tonight, oṣù kọkànlá ni ó bẹ̀rẹ̀ iṣẹ́. 11th month, that evil work will commence. Oṣù kọkànlá ló máa bẹ̀rẹ̀ iṣẹ́. It will commence in 11th Ẹ month. jọ kí gbogbo èèyàn kan máa gbọ́ ohun tí Olúwa ń sọ yìí. Let everybody listen to what Ó God lè is fẹ́ kí saying. gbogbo èèyàn kan fara ya nínú àdúrà. I want everybody to pray. Mo pàṣẹ ní orúkọ Jésù. I decree in the name of Jesus. Kí ó la iná padà, kí ó la iná Cast fire padà. back. Kí ó la iná padà. Cast fire back. Amen. Wàá fìbínú gbàdúrà. You pray this prayer with anger. Gbogbo aṣọ ikú àti aṣọ ọ̀fọ̀ Every garment of death and garment of sorrow tí a ti bọ́ sínú ilé mi, that has been put in my house, tí a ti bọ́ sínú ìdílé mi. that has been put in my home, Mo kàn jẹ́lẹ̀. I reject it totally. Mi ò ní gbà kí ó dúró sínú ilé mi. I will not allow you to stand in my house. Ní orúkọ Jésù. In the name of Jesus. Lánàá padà. Catch fire Àdúrà. back. Pray. Ní orúkọ Jésù. Ó yá, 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 Ẹ̀mí yá, yá, yá. mímọ́ gbogbo aṣọ ikú àti aṣọ ọ̀fọ̀ èyí tí a ti bọ́ sínú ilé mi mi ò ní gbà kí ẹ dúró sínú ilé mi àti ní ní gbà kó dúró sínú ilé mi. Jésù. Ó yá lánàá padà jóná padà lánàá padà jóná padà Jésù lánàá Olúwa. padà In lórúkọ Jesus' name, Jésù. my Lord. Amen. As that prayer is going, Àwọn èèyàn kan ń sùn lọ́wọ́. some people are sleeping. Àwọn èèyàn kan ń wo TV lọ́wọ́. Some are watching television. Àwọn èèyàn kan ń rojọ́. And some are talking. Gbọ́. Listen, Àánú ẹ̀ ṣe mí. I'm sorry for you. Ká ní àwọn tí ó kú ní Lẹ́kí ní tógèètì nírú àǹfààní tí wọ́n ń rí yìí, wọn ò ní kúkú àìtọ́jọ́ yẹn. And even those that died on Lekki Toll Gate
have this opportunity or this privilege of prayer, they wouldn't have ṣùgbọ́n lost their wọ́n lives ní like that. opportunity yẹn ṣùgbọ́n wò tẹra má dúrà yìí. But you have that opportunity, but you are not taking it mo serious. fẹ́ kó gbàdúrà gidi gan I báyìí. want you to pray that prayer very má gbàgbé o well. Don't forget, gbàdúrà kó má bàa gbàdúrà. pray so that you will not pray. gbogbo ìran àti àsọtẹ́lẹ̀ ibi lórí mi àti ìdílé mi Every vision and evil prophecy on me and tí ó my pinnu family láti wá sí ìmúṣẹ ní oṣù that's coming kọkànlá to come to pass in the ní 11th orúkọ month. Jésù In the name mo of kọ̀ Jesus, jálẹ̀ I reject it. kò ní wá sí ìmúṣẹ It's not possible. lánà padà Catch fire. jóná padà Catch fire. àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ìran àti àsọtẹ́lẹ̀ ibi lórí mi àti lórí ìdílé mi tó ti pinnu tó ti ṣetán láti wá sí ìmúṣẹ nínú oṣù kọkànlá ó ti ṣe ìpín tèmi àti ìdílé mi ò ní wá sí ìmúṣẹ lọ́nà padà jóná padà lọ́nà padà Jesus name, our Lord. Amen. gbogbo àìsàn. Every sickness. Thank you, Father. O ṣeun Jésù. gbogbo àìsàn Every sickness tó máa tì mí lọ sí hospital that will push me to the hospital láti lọ kú to go and die nínú oṣù kọkànlá 11th month. ìmọ̀ta ò ní ṣe nínú ìdílé mi. The plan of the enemy not come to pass in mo my ní family. ìmọ̀ta ò ní ṣe nínú ilé mi. I say the plans of the enemy not come to pass in my life. lánà padà Catch fire. àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo àìsàn tó máa tì mí lọ sí hospital láti lọ kúkú òjijì bàzí lórúkọ ẹlẹ́kàlà Jésù ìmọ̀ta mi ṣe lórí mi àti nínú oṣù ìdílé mi kọkànlá tó wà wájú mi. ó yá lọ́nà padà jóná padà lọ́nà Jesus name, our Lord. Amen. ibikíbi tí o bá ti ń gbóhùn mi ní àṣálẹ́ yìí, Wherever you are hearing my voice tonight, mo fẹ́ kó sọ gbólóhùn ọ̀rọ̀ méje I yìí. want to say this prophetic wà á word. sọ pẹ̀lú gbólóhùn àṣẹ tó ń bẹ nínú ẹ̀. You say with all chance of ní authority. mo ju ọfà padà. Say, I return the arrow back. gbogbo ọfà ìránṣí lórí ọmọ lórí ọkọ lórí ayé. Every evil that has been sent to my family or ní my kíákíá husband yá and máa my jọ fà yẹn children. padà. Send it back by bóyá máa jọ fà yẹn fire. padà. Send it back by fire. àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ mo ju ọfà yẹn padà lórúkọ Jésù gbogbo ọfà ó yá lórí ìyàwó lórí ìyàwó mi lórí ọmọ mi lórí ìdílé mi lórí àwọn ẹ̀gbọ́n mi lórí àwọn àbúrò mi mo ju padà lórí ó yá máa jọ fà yẹn padà. pẹ̀lú iná lórúkọ Jésù mo dá padà pẹ̀lú iná Jesus name, our Lord. Amen. ẹ̀yin ọmọ Ọlọ́run Children of God, ẹ má gbàgbé láti dárúkọ ìdílé yín o. don't Má forget to gbàgbé. mention your family members in this prayer. ìmọ̀ta máa bàjẹ́ nínú ayé ẹ lórúkọ The plans Jésù. of the enemy will be destroyed in your life in Jesus' name. Amen. má gbàgbé o Don't forget, kọjú ìjà sí èṣù bíbélì ló sọ bẹ́ẹ̀ the Bible says, resist the devil yóò sì sá níwájú. and he shall flee. gbàdúrà Pray this prayer. gbogbo ibojì Every grave, gbogbo ìsà òkú every cemetery tó fẹ́ bẹ ìdílé mi lálejò wò. that want to visit my family, abaka polima sataria irọ́ ló pa you are a liar. inú ilé mi ò ṣe bí tó lè bẹ̀ wò. My house is not where you can visit. ẹ̀jẹ̀ Jésù sì ń ṣàn nínú ilé mi. The blood of Jesus is flowing in my doorstep. ẹ̀jẹ̀ Jésù ti ra èmi àti ìdílé mi The padà. blood of Jesus has redeemed me and my family o ò members. lè ráyè láti You jọba nínú cannot ilé mi. penetrate in my family. lọ́nà padà àdúrà orúkọ Jésù mi ò ní gbà ẹ́ lálejò. gbogbo ẹ̀mí mọ́jì mo ò ní gbà ẹ́ lálejò mo ò ní gbà ẹ́ lálejò nínú ilé mi. will not entertain you. ìdílé mi No lálejò spirit of death and mi ò ní gbà ẹ́ lálejò. èmi ò ní gbà kó bá ìdílé mi lálejò nítorí pé ti rẹ̀ ìdílé mi nínú ẹ̀jọ̀ lọ́sùn lórúkọ Jésù Olúwa Amen. gbogbo alágbára jẹ́ àtẹrẹ Every part of witchcraft and sorcery, láti ibikíbi from every angle, láti ibi igun mẹ́rin ilé from ayé the four corners of this earth, tó fẹ́ fi ìdílé mi kó àjọ ẹgbẹ́ nínú oṣù kọkànlá. that want to use my family member as sacrifice in the level. àṣírí àti tú You are a liar. Your secret ó is lè rí ṣe you cannot succeed. jóná padà Catch fire. lánà padà Catch fire. àdúrà. orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo alágbára jẹ́ àtẹ̀lẹ́yẹ láti ibikíbi àti lórí fún mẹ́rẹ̀ẹ̀rin agbára ẹgbẹ́lá ayé yìí tó bẹ́ẹ̀ fi èmi àti ìdílé mi kó àjọ oṣù kọkànlá. ó lè fi wọ́n kó àjọ fi wọ́n kó àjọ lórúkọ Jésù lọ́nà padà lọ́nà padà lọ́nà Jésù padà Olúwa. gbogbo alágbára jẹ́ ìdílé Every strong witch in my household tó ń nàka sí ìdílé mi that's pointing finger at my Nínú family ẹ̀mí. in pé spiritually ìdílé mi ló kàn. that my family is next. irọ́ ló pa. You are a liar. wọ́n ti nàka ibi sí àwọn ìdílé kan They have given evil, pointed evil finger at some family pé members wọ́n gbọ́dọ̀ ṣọ̀fọ̀. that they must Nínú weep kọkànlá. or mourn in that family. In Wà á ní that pé kò kí n ṣe 11th month. tèmi. You say it's not my portion. oh my God sọ pé kò ń ṣe tèmi. Say it's not my portion. It is not my portion. sọ pé kò ń ṣe ìpín mi. Say it is not my portion. ó ń ṣe It is not my wàá fi bínú portion. gbàdúrà. You pray that prayer with anger. gbogbo alágbára jẹ́ ìdílé Every pass of witchcraft, tó pass of ń witchcraft nàka ibi that is pointing evil finger ìdílé at mi. me and my family. pé ìdílé mi ló kàn That my family is next. láti ṣọ̀fọ̀ nínú oṣù So kọkànlá. mourn in the 11th month.
ẹgbẹ́ o Listen, ohun tí ó sọ kò ní ṣẹ. what you have said will not come to pass. ìmọ̀ràn dòfo nínú ilé mi. This plan has nullified my family. mo kọ̀ jálẹ̀. I reject it totally. lánàá padà. That's why- àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ẹlẹ́gbẹ́rẹ́ àjẹ́ ìdílé mi tó ń nà kárí sínú ìdílé mi pé ìdílé mi ló kàn láti sọ̀rọ̀ nínú oṣù kọkànlá kò kí ń ṣe ìpín tèmi kò kí ń ṣe ìpín ìmọ̀ rẹ̀ ò ní ṣe lórí ìdílé mi ó ní lọ́nà padà lórúkọ Jésù amen. 53 èèyàn kan ló fi ìbínú gbàdúrà. 3 people will pray this prayer with anger. ìfihàn ńlá ni. It's a great revelation. ìwọ èèyàn kan tó ń gbọ́ mi. ní Someone àṣálẹ́, that is listening to me tonight, òun retí àwọn ẹ̀rí kan You are láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. you have been expecting some testimony from the beginning of this year. ṣùgbọ́n ó dàbí pé ó le koko testimony yẹn ò wá bọ̀rọ̀. But it's like things are very tough. That testimony has not come on time. mo pa láṣẹ I decree, ká tó wọ on the 15 ní oṣù November before the 15th of November, ẹ̀rí yẹn máa jáde lórúkọ Jésù. that testimony will come out in Jesus' name. Amen. wọ́n há sí níbi tó fi pamọ́ sí. Wherever it has been hidden, wherever it has been ẹ̀rí yẹn kept, máa jáde lórúkọ Jésù. that testimony will come out in Jesus' name. bá mi rìn àjò ẹ̀mí kò fìbínú gbàdúrà yìí. And back with on this journey, gbogbo agbára tí ó ń dí ìyanu mi lọ́wọ́ every power that's hindering my láti wonders bẹ̀rẹ̀ ọdún yìí from beginning of this year, àti agbára tó ń dí ẹ̀rí mi lọ́wọ́ and powers hindering my testimony, mo fẹ́ kí o pàṣẹ ní orúkọ Jésù pray in the name of Jesus. pé ìwọ ìdíwọ́ búburú yìí That you these evil hindrances. lánàá bẹ́ẹ̀ That's why àdúrà ní orúkọ Jésù dáná sun gbogbo ìdíwọ́ agbára tó ń jí ìyanu mi lọ́wọ́ tó ń jí ẹ̀rí mi lọ́wọ́ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí lórúkọ Jésù mo pàṣẹ lórúkọ Jésù yóò dáwọ́ dúró báyìí ó yá lọ́nà In Jesus' name we pray. wọ́n yóò fìbínú gbàdúrà yìí. Some people will pray this prayer with anger. ẹni tó bá ní etí kó gbọ́n tí He ẹ̀mí that have ears, let him hear what the Spirit is saying. gbogbo àwọn tó ti sọ̀rọ̀ ikú tó ti dájọ́ ikú fún All those that have given judgment of death, gbogbo ìwọ tó ti sọ̀rọ̀ ìdájọ́ ikú fún nínú ìdílé rẹ̀ you that they have given judgment of pé kò sí death, bó ṣe lè ṣe that they say there is ìkan nothing nínú you yín can máa lọ ní oṣù kọkànlá do, that one of your family members will die in the 11th month. kò ní ṣẹ It will not come to pass. mo fi náà dá padà I send it back by fire. mo fi náà dá padà I send it back by fire. mo fi náà dá padà I send it back by fire. fìbínú gbàdúrà yìí Pray this prayer with anger. gbogbo ohun ìdájọ́ ikú lórí mi àti ìdílé mi Every voice of death, judgment nínú oṣù of death kọkànlá on my life and my family Kò in the ní 11th ṣẹ. month, it will not come to pass. kò ní wá sí ìmúṣẹ It will not come to pass. ní orúkọ Jésù In the name of Jesus. lánàá padà That's why àdúrà ní orúkọ Jésù Gbogbo àwọn mímọ́ every gbogbo voice that àti is ìdájọ́ speaking ikú judgment òjijì of lórí death. mi àti lórí ìdílé All my family Kò ní ṣẹ, kò ní ṣẹ. gbogbo agbára àti ẹ̀mí mujẹmujẹ Every power and spirit of blood suckers. irọ́ ló pa You are a liar. o lè rí ẹ̀jẹ̀ mi àti ìdílé mi mu You cannot suck my blood and blood of my nínú oṣù family kọkànlá in the 11th ní month. orúkọ Jésù In the name of Jesus. gbiná padà Catch fire back. lánàá padà Catch fire. àdúrà orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo agbára àti ẹ̀mí mújẹmújẹ nínú oṣù kọkànlá irọ́ ló pa ó lè rí ẹ̀jẹ̀ mi àti ìdílé mi lórúkọ Jésù lọ́nà padà lọ́nà padà lọ́nà padà lọ́nà padà lọ́nà In Jesus' name we pray. gbogbo ogun ìtàjẹ̀sílẹ̀ tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Every battle of shedding of blood that is going on right now, mo in this nation, kọjálẹ̀ I reject ìdílé mi totally. ò ní pẹ̀lú My family members will ọmọ not mi ìyàwó mi ọkọ mi ò ní pẹ̀lú be. My children, my wife, my husband will not Ní be a orúkọ partaker. Jésù. In the name of Jesus. lánàá padà Catch fire. àdúrà orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ìtàjẹ̀sílẹ̀ tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè yìí lákòókò ní yìí àkókò yìí mo kọjálẹ̀ ọ̀pá èmi àti ìdílé mi kọjálẹ̀ ẹ̀jẹ̀ mi àti ìdílé mi kò ní sí níbẹ̀ lórúkọ Jésù èmi àti ẹ̀jẹ̀ mi ìdílé mi àti kò ọmọ mi ò ní pẹ̀lú My family ẹ̀jẹ̀ mi members àti will ìdílé not mi kò be ní sí níbẹ̀ lórúkọ Jésù Olúwa In wa Jesus' name, our Lord. Amen. gbogbo agbára òkùnkùn Every powers of darkness tó ti pinnu that has determined láti fi ẹ̀jẹ̀ mi àti ìdílé mi ṣètùtù to ní use àkókò yìí. my blood and the blood of my family member to sacrifice in this hour. ẹwọ àwọn tó ti kú lọ yẹn Look at those that have died. wọ́n ti fi ẹ̀jẹ̀ wọn ṣètùtù ní. They have used their blood as sacrifice. mo gbàdúrà fún ìdílé kan tó bá lè rá mi ṣe. I pray for one family, if you can say amen. ìwọ àti ìdílé rẹ You and your family members, wọn ní rí ẹ̀jẹ̀ fi ṣètùtù lórúkọ your blood will Jésù. not be sacrificed in Jesus' name. ìdílé ló gbọ́dọ̀ fìbínú gbàdúrà. For this reason, you need to pray this prayer with gbogbo anger. agbára òkùnkùn tó ti pinnu Every power of darkness that has láti determined fi ẹ̀jẹ̀ mi àti ìdílé mi ṣètùtù ní to àkókò shed yìí my blood and the blood of my family as sacrifice. Listen, kò lè ṣeé ṣe. it's not possible.
lè rí ṣe. You cannot succeed. Lánàá padà. Cast fire back. A ti rà nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. I've redeemed the blood of the Lamb. A ti ra èmi àti ìdílé mi bọ́nú Me pé. and my family have redeemed the blood of the Lamb. Nítorí ìdí ò lẹ́tọ̀ọ́ For lórí wa. this reason, you don't have right on us. Lórúkọ Jésù. In the name of Jesus. Lánàá padà. Cast fire back. Àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo agbára òkùnkùn tó ti pinnu láti fi ẹ̀jẹ̀ mi àti ìdílé mi ṣètùtù nínú oṣù kọkànlá. Lórúkọ Jésù irọ́ ló pa kò ṣeé ṣe nítorí pé a ti rí ayé mi àti ìdílé mi bọ̀ ní ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Lórúkọ Jésù, lọ́nà padà, lọ́nà padà, lọ́nà padà, lórúkọ Jésù. Amen. Èèyàn 103 kan yóò fìbínú gbà. 103 people will pray this prayer with Ó anger. jẹ́ ìfihàn ńlá tó It's a lágbára. great revelation. Èèyàn mọ Ọlọ́run. Children of God, Ibi tí a dé náà la dé yìí o. at this junction we have, Gbogbo agbára ikú nínú ayé ẹ̀. every powers of death in your life, Ọ̀run kó dáná sun lórúkọ. heaven set them ablaze. Ìfihàn ńlá leléyìí. This is a great revelation. Àwọn èèyàn kan wà. There are some people, Àmì kan ti wà lára wọn pé wọn ò ní mí ìsẹ́ wọn gbọ́dọ̀ kó kọ́dọ̀ ètò padà. there is a mark on them that they will not miss it, they must die before they Ọwọ́ die. ikú ti wà lára wọn. That's the hand of death on them. Ẹni tó bá ní tí kò gbọ́n tí ẹ̀. He that have ears, let me hear what the Spirit is saying. Ṣé àwọn tí wọ́n kú yẹn ní 2020 yẹn? See those that died on the 20th of October 2020, Ọwọ́ ikú ti wà lára wọn. there has been hand of death on them. Kò ní jẹ́ ìpín mi àti ẹ lórúkọ It's Jésù. not be your portion and my portion in Jesus' Mo name. fẹ́ kó jára ẹ gbà I nísìnyí. want you to pray, tear yourself apart right now. Wàá gbọ́n gbogbo ara ẹ nù. You shake your body very well. Wàá jẹ́ kí gbogbo omi ara ti yẹ kó mọ̀ pé òun gbàdúrà. You let all your body system know that you are praying. Wàá pariwo lóhùn ara. Shout a loud voice. Gbogbo ọwọ́ ikú tó ti wà lára mi Every láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ hand ọdún. of death that has been on me from the beginning of this year. Kí ni mo ṣe fún ẹ? What have I done for you? Kí ló dé tó o ti jáwọ́ lórí ọ̀rọ̀ mi? Why have you not desist from me and you keep tormenting me? Àkókò rẹ ti tó nínú ayé Your mi. time is up in my life. Jáde Come out. lánàá padà. Catch your back. Àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ọwọ́ ikú tó ti wà lára mi láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá. Kí ni mo ṣe fún ẹ tó ti jáwọ́ lórí ọ̀rọ̀ mi? Lórúkọ Jésù, mo pa láṣẹ fún ẹ láàrin ẹ̀. Jáde, lọ́nà, padà, lọ́nà, jáde, lọ́nà, padà, jáde. Gbogbo agbára kágbára Every powers tó máa ń dá mi padà lóṣooṣù. that do send me back every month. Pé kò tí kàn mí. That is not yet my turn. Gbọ́. Listen, Ó ti kàn mí báyìí nínú oṣù November. it is my turn Ṣé in kò kàn wá? November. Ó ti kàn mí Ó ti báyìí kàn mí. báyìí. Ẹ̀rí mi ti dé nínú oṣù my November. testimony has Ẹ̀rí mi ti come dé in nínú oṣù November. kọkànlá yìí lórúkọ. Sórí ìwọ ọwọ́ burúkú yẹn. See, you see that you evil hand. Torí kò tí kàn mí, kò tí kàn That mí. say it's not my turn Jọ̀wọ́ yet. kí ni mo ṣe fẹ́ láti What have I January? done for you since the month Tó of sún mi January? dé oṣù That you November. have pushed me to November. Gbẹ́. Listen, Gbẹ́. dry up, Lánàá bẹ̀. catch fire. Àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo agbára kágbára tó máa ń dá mi dúró lóṣooṣù pé kò sí fún mi. Tó máa ń dá mi padà lọ́wọ́ kàn mí lóṣooṣù. It is my turn this November. Nínú oṣù kọkànlá yìí. Ó Ẹ kó lánà padà. Ọwọ́ méjì ẹ gbé lórí ara Place rẹ. your two hands on your head. Wàá kọrin pẹ̀lú mi. Sing this song with me. Orí ò ní gbàbọ̀dè lóṣù lórúkọ Jésù. Your head will not be forbidden this month in Jesus' name. Ó sì kọrin pẹ̀lú mi Sing nínú. this song with me. Thank you for it. O ṣeun Jésù. Orí mi má gbàbọ̀dè. Orí mi má gbàbọ̀dè o. Mo ní orí mi má gbàbọ̀dè o. Orí mi má gbàbọ̀dè o. Tó bá ń pè ọ́ má má jẹ́ o. Orí mi má gbàbọ̀dè. Orí dà. Orí mi má gbàbọ̀dé. Ó jẹ́ kọ́ nínú ẹ̀mí. Orí mi má gbàbọ̀dé. Sọ̀rọ̀ jáde. Orí mi má gbàbọ̀dé. Aha. Orí mi má gbàbọ̀dé. Tó bá ń pè ẹ́ ọ má má jẹ́ o. Orí mi má gbàbọ̀dé. Mo paláṣẹ orí ò ní gbàbọ̀dè lórúkọ I Jésù. decree your head will not be forbidden in Jesus' name. Àwa sọ ọ́ ní gbólóhùn 21 You times. now say it all 21 times. Orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè. My head will not be forbidden. Ẹ̀dá mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè. My inner man will not be Nínú oṣù forbidden. kọkànlá. In this level Ó yá àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ó pa láṣẹ lórúkọ Jésù títí Násárẹ́tì. Orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé nínú oṣù kọkànlá. Ẹ̀dá mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé. Dárúkọ ọmọ rẹ, dárúkọ ọmọ rẹ, dárúkọ ìyàwó rẹ. Orí ìdílé mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé. Orí àwọn ẹ̀gbọ́n mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé. Orí àwọn àbúrò mi ò gbọ́dọ̀ In Jesus' gbàbọ̀dé. name, my Lord.
Now begin to cover yourself with the blood of Bẹ̀rẹ̀ sí ní Jesus. ààrẹ ẹ̀bọnú ẹ̀jẹ̀ Jésù. Cover your prayer. Rí àdúrà ẹ̀bọnú ẹ̀jẹ̀ Jésù. Rí ìtúsílẹ̀ ẹ̀bọnú ẹ̀jẹ̀ Jésù. Rí ẹ̀rí rẹ̀ ẹ̀bọnú ẹ̀jẹ̀ Jésù. Your life. Ayé rẹ̀ ìbọnú ẹ̀jẹ̀ Jésù. Family with the blood of Ilé rẹ̀ Jesus. ìbọnú ẹ̀jẹ̀ Jésù. I pray affliction will never rise up. Mo gbàdúrà ìpọ́njú kí ó di lẹ́ǹkejì mọ́. I say I pray that affliction will Mo rí ìpọ́njú kí ó di lẹ́ǹkejì mọ́. affliction will never rise up the second time Ìpọ́njú kí ó di again. lẹ́ǹkejì mọ́. Ìròyìn ayọ̀. Good news. Mo ní kí n sọ fún yín ni. I say I should tell you. Oṣù November la wà yìí o. We are in the month of November. Àtẹ̀wẹ̀ fún Jésù. Clap your hands for Jesus. Àti wọ́n mú sí ọkọ̀ lábàá. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, Ibikíbi tó bá ń gbọ́ mi. wherever you are listening to me, Ẹ̀yin ìdílé. his family Ẹ̀yin members, ọ̀rẹ́. friends, Brothers and sisters. arákùnrin àti arábìnrin, Ẹ máa kíra yín pé ẹ kú oríire náà. congratulate yourself. Begin to congratulate Oṣù yourself. ìyanu ni. There is a month of wonders. Oṣù ẹ̀rí ni o. Lórúkọ Jésù. Congratulations. Ẹ máa kíra yín. Begin to congratulate Ẹ kú yourself. oríire o. Congratulations. Ẹ kú oríire o. Congratulations. Ẹ bẹ̀rẹ̀ sí ń dá gbogbo padà sọ́dọ̀ Begin to Ọlọ́run. return all the glory back to God. Ẹ máa já pẹ́ tí oṣù Return all tuntun the máa glory back. Say, tàlàfíà. God, Daddy, thank you for seeing the new month. Thank you, Father. O ṣeun Jésù. A fẹ́ kọrin láti fi appreciate Ọlọ́run I àti want to sing oṣù this song tuntun. to appreciate God for the new Àbí month. inú òdì tó kó oṣù tuntun. Are you not happy to see this month? Oh yes. Ó ṣeun titun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣeun titun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí Mo gbà. lè gbà lọ́wọ́ Ọlọ́run. Oṣù tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀. Jésù ṣe ń fún mi. Jésù ṣe ń fún mi. Jésù ṣe ń fún mi. Ìgbà ọpẹ́ ló yẹ. Ó ṣeun láyé mi bàbá. Jésù ṣe ń fún mi. Ó ṣeun ṣeun ṣeun. Jésù ṣe ń fún mi. Ó ṣe fún mi lọ́pọ̀lọpọ̀. Jésù ṣe ń fún mi. Alágbára gíga o. Ìdá ọpẹ́ ló yẹ. Ẹ̀yin ọmọ ọlọ́kìnrin Olúwa ní fún wa nínú oṣù tá a wà yìí. What does God offer us in Ẹ this má gbàgbé month? o. Don't forget, Èmi àti ẹ ti wà nínú oṣù November báyìí o. you and I are in the month of November. Bye bye to October. Ó di gbére fún oṣù kẹwàá. Ó yá. Right Kí ni now, Olúwa sọ? Olórí ogun kọkànlá the 11th captain fún oṣù kọkànlá for the 11th month ni Benaniah was Benaniah, ará Peratoni the Piratonite ti àwọn ọmọ Éfrémù. of the children of Ephraim, Ẹgbàá méjìlá ni ó sì wà nínú ẹgbẹ́ tirẹ̀. and in his course were 20 and 4,000. We are in the month of increase. A wà nínú oṣù ọ̀pọ̀. Mo dúró lórí májẹ̀mú ẹ̀jẹ̀. I stand on the covenant of the blood. Oṣù ọ̀pọ̀ náà la wà yìí. We are in the month of increase. Ó yá. Gbogbo ohun tó bá dáwọ́lé. Whatsoever you lay your hands on from Ọlọ́run now, kó máa sọ di ọ̀pọ̀ fún ẹ báyìí lórúkọ God should Jésù. multiply it for you in Jesus' name. Nígbà Jésù rin ìrìn àjò lọ, ó rí Pétérù When Jesus Christ was walking, he met Peter tó ń ju àwọn sí orí omi tó fẹ́ mú while ẹja. fishing. Bó ṣe ní láàánú ní gbogbo àárọ̀, But it's a pity from morning, kò rí ẹja mú. he couldn't get any fish. Ọ̀gá àgọ́ ní pé kó na west sí báyìí, apá báyìí. And the king of the said, throw your net to the right. Ní ọjọ́ náà lọ, That day, ó rí ẹja. Ọ̀pọ̀lọpọ̀ ẹja ló kó. and he packed in abundance. He had Báyìí ni Olúwa wí. Thus says the Lord. Ọlọ́run ọ̀pọ̀ kó bẹ ilé ẹ wò nínú. God of abundance will visit your house this month. Mo ní Ọlọ́run ọ̀pọ̀ I said the God of abundance kó bẹ ìdílé ẹ wò nínú oṣù yìí lórúkọ will Jésù. visit your house in this month in Jesus' name. Ó gbọ́n tí mo sọ òórí àmì You ṣe. did not hear what I'm Mo saying. ní Ọlọ́run ọ̀pọ̀ God of increase, God of abundance. kó bẹ ilé ẹ wò lóṣù yìí Visit lórúkọ your Jésù. house this month in Jesus' name. Thank you, Father. O ṣeun Jésù. Ní báyìí, Right now, Olúwa ní pé kí n gbàdúrà fún àwọn èèyàn kan Lord, I ní should pray for some àṣálẹ́ people tonight àbí ní àárọ̀ ìjà rẹ̀ and this morning tó as láti wà I ní oṣù tuntun. because we're in the new month. Àkọ́kọ́, Firstly, ìwọ tó bá mọ̀ pé òun ṣàárẹ̀ those that are sick àbí ìwọ tó léèyàn kan ní hospital or those that have people, one people or the other in the hospital, àbí ọmọ kan àbí ọkọ rẹ̀ àbí ìyàwó ẹ̀ wà nílé lọ́lọ́ba òun ṣàárẹ̀ or you lọ́wọ́. have any of a family member that is sick right now, Wà nínú ẹ̀mí pẹ̀lú mi. be in spirit with me. Ìwọ, You, ó yá ó wà nínú oyún either you're a pregnant sister
àbí oṣù yìí gangan lóṣù ẹ tí o máa deliver. Or this is your month of delivery. Wà nínú ẹ̀mí pẹ̀lú mi. Be in spirit with me. Olúwa rán mi sí ẹ. God has sent me to you. Ìkẹta ẹ. The third person. Òun ni ìwọ tó bá ní ọjọ́ ìgbéyàwó nínú oṣù yìí. Or those that have chosen Tó bá dájọ́ dates ìgbéyàwó sóṣù yìí. that has proposed a date for marriage in this month of November. Ẹ wà nínú ẹ̀mí pẹ̀lú mi. Be in spirit with Ní me. àkọ́kọ́, Firstly, ìwọ tí o bá ń ṣàìsàn, you those that are sick, gbé omi sítòsí bá. put a water beside you. Wà nínú ẹ̀mí pẹ̀lú mi. Be in spirit with me. Mo gbàdúrà sómi ẹ. I pray into that water. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ. Power of God enter into that water. Amen. Mo yí omi ẹ padà sí ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn báyìí. I turn that power water into the blood of Jesus. Bó Amen. bá ṣe é mu kó máa di ìwòsàn kó máa di As you're dáńdé. drinking, let it heal you and do deliverance in your life. Sílẹ̀ máa bá àgọ́ ara ẹ lórúkọ Let that Jésù. deliverance and relief in your life. Amen. Ó yá mu omi ẹ báyìí. Drink that water right now. Aha. Oh, yes, that is it. Thank you, Father. We'll show you Jesus. Wà nínú ẹ̀mí pẹ̀lú mi. Be in spirit with me. Bíbélì pé nígbà tó di àṣálẹ́, The Bible says at night time, onírúurú àìsàn la gbé wá sọ́dọ̀ Jésù Kristi. that at the evening time, different types of infirmities were brought to Ohun Jesus tí ọ̀rọ̀ Christ. sọ ni pé What the word says gbogbo wọn that, sì fi ayọ̀ lọ sí and mi. they all went home with joy. Mo dó lórí ọ̀rọ̀ yìí. I stand on this word. Mo dó lórí májẹ̀mú ọ̀rọ̀ Stand yìí. on this covenant of this Mo dẹ̀ word. lò ó fún gbogbo ọkàn ènìyàn tó bá ń ṣàìsàn lákòókò I yìí. use this one for all those that are Ó sick. yá lọ rí right now. ìdáni lọ rí ìwòsàn lórúkọ Go and Jésù. receive your healing in Jesus' name. Amen. Níbikíbi tó bá ti ń gbóhùn mi ní Whenever I wákàtí. hear my voice tonight, Ó yá gba ìdáǹdè kúrò lọ́wọ́ àìsàn receive your lórúkọ healing Jésù. tonight. Amen. Ó yá gba ìṣẹ́gun lórí àìsàn yẹn Receive lórúkọ your Jésù. healing from that sickness. Ìwòsàn ti jẹ́ tiẹ̀. The deliverance is yours. Àpalára nípa ìrékọjá wa. Ìnàláfà wa ń bẹ lára rẹ̀. Nípa ìná rẹ̀ la fi mú wa lára dá. By his stripes we are healed. Mo paláṣẹ ìná Jésù Kristi báyìí. Ó Because yá kó lọ mú ẹ lára dá báyìí. by the stripes of Jesus will heal you right now. Amen. I dip your life in the blood of Jesus. Blood of Jesus. Ìwọ aláboyún yẹn. You that pregnant sister, Ìwọ náà gbómi yẹn sí tòsí. you also put your water beside you. Thank you, Father. O ṣeun Jésù. Mo paláṣẹ I agbára decree. Ọlọ́run kó wọnú mi. The power of God enter into that water. Amen. Mo yí omi yẹn, mo yí padà sẹ́jọ̀ That dáadáa. water turn to the blood of Jesus. Iná Ọlọ́run kó wọnú mi Power yẹn of lọ. God enter into it. Arábìnrin, You that woman, ó yá mú mi yẹn báyìí. drink that water right now. Thank you, Father. O ṣeun Jésù. Mo paláṣẹ I decree gbogbo àjẹ́ tó ti pinnu láti bá ẹ̀sọ́ ẹkún papọ̀. every witchcraft that has damaged Nínú you oṣù. cry with you in this month. Wípé kò ń ṣe ojú wọn ló máa bí ọmọ tó wà nínú. That is not them. They will not witness the birth of that child. Èmi náà dá padà fún wọn. Let me too, I send it back to them. Mo wá sọ tẹ́lẹ̀ báyìí. And I prophesy. Tó bá ti bí ọmọ yẹn wọn ò ní sí láàyè lórúkọ As you Jésù. give birth to that child, they will die in Jesus. Wọn ò ní ọmọ tuntun yẹn, ọmọ jòjòló tó wà nínú kan yẹn. That newborn baby that is inside you, Kò ní fojú rí àwọn èèyàn tí mo sọ yìí we lórúkọ will not Jésù. see them in Jesus. Àbíyè ní tiẹ̀ ìwà arábìnrin lórúkọ You are Jésù. going to give birth to a living child in Jesus. Bí ó ṣe ń jábọ́lá igi tí kìíní gíla bẹ́ẹ̀ lọ́jọ́ náà ṣe máa rí fún ẹ lórúkọ Your Jésù. day of delivery will be easy in Jesus. Ọjọ́ ọ̀kúnlẹ̀ rẹ ò ní rí bí ò ní kàgbákò lórúkọ On the day Jésù. of your delivery, you will not experience evil in Jesus. Ìwọ tá a kò tí tó ẹ mo gbàdúrà. You that your time is not due yet, I pray. Ó ṣe ẹ́ bí pé kò bí ọmọ, ó ṣe ẹ́ bí pé bákan, ó ṣe ẹ́ bí pé kọ́mọnú ẹ kú. It's doing you one way or the other. You are feeling somehow. Ọfà burúkú yẹn That evil arrow. tó fẹ́ pa ọmọ inú ẹ̀ I yẹn. want to kill that baby in you. Mo lé ọfà yẹn jáde kúrò lára ẹ That lórúkọ arrow Jésù. has from my body in Jesus' name. Ìwọ tó tí ní àmì wípé ọmọ ti ń mú ẹ yẹn. You that have not have sign of the time of delivery yet, Ó yá ọmọ kó bẹ̀ sí máa mú ẹ báyìí lórúkọ and Jésù. let that sign begin to come now. Amen. Ìwọ arábìnrin tó rí ẹ ti gbàbọ̀dé yẹn. You that woman that your head has been Pé nailed kò for sí ni pé unfortunate, ọmọ ẹ máa kú mọ́ ẹ that they nínú. have the evil ones have the time that baby will Mo die yí in padà you. sọ́dọ̀ ẹni yẹn padà I send lórúkọ that Jésù. evil word back to send her in Jesus' name. Ọmọ ní pẹ́ tó bá yí òkúta It lòkúta is máa yí you òkúta that padà. he ever rolls a stone, the stone will roll back to. Ẹ tó bá lọ fẹ́ fìdá pẹ́ ọ̀nà làwọn fìdá He that pẹ́. wants to kill you by sword should die Mo by ta padà sword. sórí wọn lórúkọ I send it back Jésù. to them in Jesus' name. Àbíyè ní tiẹ̀ lórúkọ We are Olúwa. going to give birth to a living Mo rí child. ẹbọ ní bọ́jẹ̀ Jésù. I think in the blood of Jesus. Mo rí ọmọ ẹbọ ní bọ́jẹ̀ I did that Jésù. child in the blood of Blood of Jesus. Mo rí wà tọmọ ẹbọ ní bọ́jẹ̀ You and that Jésù. child I did in the Blood blood of of Mo Jesus. rí àwọn tó ń ṣàṣàyàn bọ́ ní bọ́jẹ̀ Jésù. I did those sick in the blood of Blood of Jesus. Jesus. Gbàdúrà fún wọn tó dájọ́ ìgbéyàwó sí oṣù I pray for you that you have choose a date for wedding in this month of November. Olúwa nípa ọ̀tá fẹ́ sọ́dẹ̀kún fún ẹ. Lord said the enemy want to make it that day an evil day for you. Olúwa ní pé wọ́n fẹ́ pa ọkọ rẹ ni o. Say they want to kill your husband. Mo pa láṣẹ. I decree Ọjọ́ ayọ̀ rẹ tó fẹ́ dọjọ́ ẹkún. that your day of joy that wants to become a day of Mo weeping. dáná sun lórúkọ I Jésù. set it ablaze in Jesus' name. Ìwọ arábìnrin wàá wà láàyè ọkọ ẹ̀ á wà láàyè You lórúkọ this Jésù. woman, you will be alive and your husband will be alive. Amen. Wá gbọ́ o. Listen,
mo sún ọjọ́ yín gùn lórí ilẹ̀ ayé lórúkọ Jésù. I increase your days on earth in Jesus' name. Wà ní kú yíyè ló máa yè lórúkọ You will Olúwa. not die but live in Jesus' name. Bí o bá yín ṣègbéyàwó yẹn báyìí, As you are getting married tó dẹ̀ wọnú ilé ọkọ and you ẹ, are entering your husband's sórí house, gbogbo àwọn èèyàn tó ti determine wípé o máa sunkún lórí ọkọ ẹ. all those that have determined that you weep on your husband, Igbe ẹkún máa fọ̀ nílé wọn lórúkọ Jésù. shouts of weeping, gnashing of teeth will happen in their house in Jesus' name. Mo ya ìgbéyàwó yẹn símọ́ lórúkọ ti I bàbá. sanctify that word in the name of the Father Mo yà símọ́ lórúkọ ti ọmọ. and of the Son Mo yà símọ́ lórúkọ ti ẹ̀mí mọ́. and of the Holy Spirit. Gbogbo onífọ́nà lókè o. Glory to your name in highest. Hallelujah. Gbàdúrà fún gbogbo àwọn èèyàn tí ó jẹ́ pé oṣù yìí lóṣù ọjọ́ ìbí wọn tàbí wọn sáyé. I pray for those that are born the month of November. Ẹ̀yin tẹ́ ṣe oṣù yìí tó yẹ pé oṣù yìí ni oṣù birthday yìí. You that Ẹ wà are nínú ẹ̀mí celebrating pẹ̀lú mi. your birthday in this month of November. Ẹ̀yin ọmọ November. Those born in November, Sọ̀rọ̀ ni. are you not here? Yo. Ok ọmọ November I kan can wà have seen your pẹ̀lú mi. November child Lára here. ọmọ mi kan ọmọ November. Oh no, yes, in Mo November. gbàdúrà fún yín. I pray for Ẹ̀yin you. ọmọ November. You born in Ẹlẹ́rìí November. ṣe lóṣù yìí lórúkọ. Go and succeed in this month. Ẹlẹ́rìí bá ti ṣe ẹlọ́rọ́ náà gbégbá. Go and succeed and excel in this month. Ìkorò ayé ò tún mú yín mọ́lẹ̀ o. There will be no bitterness in your life again. Ọmọ mi kan náà ń ṣe tiẹ̀ náà ní on the 18th. Ọmọ mi kan ń ṣe ní on the 5 on the 6. My son is on the 18th. One of my sons too is on the 5th. Mo gbàdúrà fún gbogbo yín. I pray for you all. Ọjọ́ ayọ̀ ní oṣù yìí yóò jẹ́ fún yín This lórúkọ month Jésù. will be a month of joy for you in Jesus' name. Ní banújẹ́ lóṣù yìí lórúkọ You will Olúwa. not be sorrowful in this month. Ọlọ́run kó wá fún yín ní ẹ̀bùn ẹ̀yin ọmọ November yìí. You November children, Ọlọ́run kó fún yín lẹ́bùn. God should give you birthday gifts. Ọlọ́run kó fún yín ní birthday gift. God should give you birthday gifts. Gbogbo ìfọ́nà lókè ọ̀run. Hallelujah. Orí yín ò ní gbàbọ̀dé o. Amen. Ẹ ní ká àgbákò ikú You o. will not miss with some time. Amen. Pàdánù ire àti ìyanu Ọlọ́run. You will nínú not ayé. miss goodness and mercies of God in your life. Amen. Ìfọ́nà lókè ọ̀run. Glory to your name. Hallelujah. Right now, Prophetic program fún oṣù November. prophetic program for the month of November. A ṣe lóṣù tó kọjá, We did not do it last month, but a máa ṣe lóṣù yìí. but we are going to do it this month. Lákọ̀ọ́kọ́, Firstly, omi kan fún wíwẹ̀. one water for bathing. Wàá ka Psalm 35 àti Psalm 52. You read Psalm 35 and Psalm 52 Ilé fún wíwẹ̀ lélẹ́yìí o. for bathing. Wàá pe iná Ọlọ́run lẹ́ẹ̀méje. You call the fire of God 7 times, Ẹ̀jẹ̀ yìí kù sí lẹ́ẹ̀méje. Lord of Jesus 7 times. Immediately tá a bá ti parí program yìí tán, Immediately after I finish this program, wàá lọ fomi lọ wẹ̀ use lẹ́sẹ̀lẹ́sẹ̀. that water to go and bathe. Thank you, Father. The Ìkejì, second one, ilé omi wàá bu omi jáde fún mímu. you bring water out for drinking. Psalm 56 wàá Psalm kalẹ̀ mi. 56 7 times. Wàá pe iná Ọlọ́run lẹ́ẹ̀méje. You call the fire of God 7 times. Èyí Jésù lẹ́ẹ̀méje sínú ẹ̀. You call the blood of Jesus 7 times. Wàá wá gbàdúrà sí You pray on it. iṣẹ́ tó fẹ́ kó lọ ṣe nínú okùn ẹ̀ náà. The work you want it to do in your stomach. Ayọ̀ ló máa já sí lórúkọ Jésù. It will come to joy in Jesus' name. Amen. Ìkẹta, The third one, eléyìí ní kété tó bá tá a bá ti gbàdúrà sí tán, immediately after praying to it, wàá lọ fi sprinkle gbogbo inú rẹ̀ láti ẹnu ọ̀nà. use it to sprinkle your house. Psalm 14, Psalm 14, Psalm 28, Psalm Psalm 28, 57. and Psalm 57. Wàá pe iná Ọlọ́run lẹ́ẹ̀méje. You call the Sínú fire of God 7 Ayọ̀ times. Jésù sí and lẹ́ẹ̀méje. the blood of Jesus 7 times. Wàá bẹ̀rẹ̀ láti ẹnu ọ̀nà ilé ẹ̀. You start Wàá from wọ́n sí your gbogbo. doorstep post. Wàá máa wọ́n sọ́yọ̀, wàá máa gbàdúrà yìí. You sprinkle it around your house. Bí agbára Ọlọ́run kó máa rìn nínú ilé mi nínú Now, oṣù. let the power of God move in my house in this month. Gbogbo ẹ̀mí àjẹ́ kó jáde, gbogbo ẹ̀mí èmèrè kó jáde. All those familiar Gbogbo spirits ẹ̀mí of, spirit àṣetì of kó witchcraft jáde. should come out. All spirit of impossibility should come out of my Kó jáde house. kó nu ilé mi. Should come out of my Ayọ̀ house. ni kó wọnú ilé mi. Joy should enter into my house. Ògo kó wọnú ilé mi. Glory should enter into my house. Thank you, Father. Ocean Jason. Ní báyìí, Right now, torí àkókò wa, just for our time, fẹ́ gbàdúrà fún gbogbo yín. I want to pray for everybody. Oṣù tuntun náà la wà yìí. We are in the new month. Ẹ wà nínú ẹ̀mí Be in spirit. gbogbo ènìyàn. Everybody. Arúgbó ọjọ́ adúpẹ́ lọ́wọ́ yín o. Ancient of days will bless your name. Ẹ̀yin ni Ọlọ́run wa. You are our God. Ẹ kò yípo padà. You change it not. Adúpẹ́ lọ́wọ́ yín o. We thank you Pé aróṣù tuntun náà àtàláfíà. that we have seen the new month in peace. A ti wà nínú oṣù náà báyìí We are in that Olódùmarè. month right now, A Lord. gbàdúrà Olódùmarè. We pray Oṣù November yìí náà ni. this month of Jẹ́ kó November. jáyọ̀ fún wa Let lórúkọ this be Jésù. for joy for us in Jesus' name. Amen. Jẹ́ ká ráyọ̀ níbẹ̀ lórúkọ Let Jésù. us see joy there in Jesus' name. Amen.
jẹ́ ká rògo wa lò níbẹ̀. Let us use our glory in it in Jesus' name. Amen. Gbogbo èrè tọ́jọ́ tó ti pẹ́. All hopes of long time. Jẹ́ kó wá sí ìmúṣẹ lóṣù yìí lórúkọ Jésù. Let it come to pass in Jesus' name. Amen. Gbogbo ẹni tẹ́ ń wáṣẹ́, All those that are looking for job, ẹ lọ rí iṣẹ́ báyìí lórúkọ go Jésù. and get a new job right now. Gbogbo ẹni tẹ́ ń wá nǹkan pàtó nínú ayé yín. You that are looking for something tangible, something big in your life. Ó ti wá sí ìmúṣẹ lóṣù yìí lórúkọ It has Jésù. come to pass in this month in Jesus' name. Amen. Orí ò ní gbàbọ̀dè lóṣù yìí. Your Wà head sílé will rẹ̀. not be for you and your family. Will not be mistaken. Amen. Gbogbo ibikíbi tó ti ń jọ fà ibi wá. Wherever they are shooting evil arrows Àbí from, straight bullet láti ibikíbi. or straight blade from every Kò ní angle, kan ilé rẹ it will lórúkọ not Jésù. enter your family in Jesus' name. Kò ní kan ìyàwó ẹ̀, kò ní kan Do not touch your wife, do not touch your husband, touch your children in Jesus' name. Igbe ẹkún, igbe ọ̀fọ̀ nífọ̀ nínú ilé yín yẹn. Shouts of mourning, sorrow will not enter your house in Jesus' name. Ṣùgbọ́n igbe ayọ̀, But shouts of joy, igbe ẹ̀rí, shouts of testimony, igbe ìbùkún, shouts of blessing, àṣeyọrí shouts of ló success máa fọ̀ nínú ilé ẹ̀ lórúkọ will Jésù. be heard in your house in Jesus' name. Nínú oṣù yìí ló máa fọ̀ nínú ilé ẹ̀ In lórúkọ this month Jésù. will be heard in your house in Jesus' name. Mo gbàdúrà, I pray. wọn ní gbọ́lá burú nípa yín o. No evil will be heard about you in Jesus' name. Ẹ ní ikú àìtọ́jọ́ o. You will not die Lórúkọ untimely. Amen. Ayọ̀ lẹ́ máa fi lóṣù yìí já You lórúkọ will use Jésù. this month with joy in Jesus' name. Ẹ tẹ dájọ́ gbéyàwó, ó ti di ṣíṣe báyìí You that want lórúkọ to get Jésù. married this month, get married in Jesus' name. Ìwọ tí wọ́n fẹ́ connect látọjọ́ tó ti pẹ́ You yẹn. that want to be connected from time past, Wọ́n máa connect ẹ lóṣù sí you will be àti connected this ìbùkún month lórúkọ in Jésù. Jesus' name. Wọ́n tún ti ń retí good news kan You that have been láti January, expecting good news from January, láti February, láti from March, láti January, April. February, March, April, Ó May. yá, wàá gbèsè ayọ̀ yẹn ní oṣù Receive it lórúkọ right now in this month. Wàá gbèsè ayọ̀ yẹn Receive it in lórúkọ this month Jésù. in Jesus' name. Ìwọ arábìnrin tó ń wá ọkọ yẹn, You that young woman seeking for your husband, ọkọ ẹ ti bọ́ sí fún ẹ your báyìí. husband has come right now in this month. Amen. Ìwọ arákùnrin tó ń wá aya yẹn, You that young man looking for a wife, kí on the 15th tó farahàn, before the 15th of this month, wàá ti rí ìyàwó rẹ go lórúkọ and Jésù. get your spouse in Jesus' name. Ọmọ ò ní kú mọ́ ẹ lójú o, ìwọ Your arábìnrin. child will not die. Amen. Mo ní aya ọmọ ò ní kú mọ́ ẹ lójú o. I say your child will not die. Ó ní dopó. You will not become a widow. Mo ní ò ní dopó lórúkọ I say you will Jésù. not become a widow in Jesus' name. Ìwọ arábìnrin, mo ní ò ní dopó lórúkọ I Jésù. say you will not become a widow in Jesus' name. Ó sọ ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa o. Be a month of joy for us all. Lórúkọ ti bàbá In the name of the Father, àti ní ti ọmọ and of the Son, àti ní ti ẹ̀mí mọ́. and of the Holy Spirit. Ògo ni fọ́nà lókè ọ̀run. Glory to your name in highest. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Amen. Ẹ jọ̀ọ́ bá mi share program yẹn. Please share this program for me. Kí àwọn èèyàn náà kọjá. Let other people to benefit. Ní báyìí, Right now, fẹ́ ṣe orí ọ̀fẹ́. we want to share the grace. Lẹ́yìn orí ọ̀fẹ́, After the grace, ẹ máa kọrin ayọ̀, you sing for joy ẹ máa kọrin ògo. and sing glory. Ayọ̀ lóṣù yìí ti jẹ́ fún This wa. month is a month of joy for you. Ayọ̀ ló máa jẹ́ fún wa. It shall be for joy for Ẹ̀rí you. ńlá ló máa jẹ́ fún wa. Testimony for you. Orí ọ̀fẹ́ ńlá ló máa jẹ́ fún wa. It will be a big month of grace for us. Month of great mercy. Ẹni méje dẹ̀ máa gbẹ̀bọ̀ ńlá. And 7 people will receive 7 big testimony. Amen. Ẹ ká ṣe orí ọ̀fẹ́. Let us share the grace. Want to go. The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. One thunder hallelujah.